tí ń bẹ tí ẹ̀mí ẹ wà, àánú Olúwa máa dá yín láre. Bí Olúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ wà, àánú Olúwa máa dá yín láre. Bí Olúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ wà, àánú Olúwa máa dá yín láre. Bí Olúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ wà, àánú Olúwa máa dá yín láre. Mo gbénu Ọlọ́run sọ̀rọ̀ sáyé yín, ẹ̀yin èèyàn ẹ lọ ṣe rere. Orúkọ Jésù ẹ lọ ṣe rere. Orúkọ Jésù ẹ lọ ṣe rere. Kọ́kọ́rọ́ ìgbédìde tó kàn, lórúkọ Jésù ọ̀run kó lé yín lọ́wọ́. Kọ́kọ́rọ́ àṣírí ìgbédìde tó kàn, ayérayé kó lé yín lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ fún agbára tí ń gba ìrànlọ́wọ́ ojú ọjọ́. Mo bẹ̀rẹ̀ fún agbára tí ogun ṣẹ́ fún. Mo bẹ̀rẹ̀ fún agbára tí ayé àti ọ̀run tán tẹríba fún. Mo bẹ̀rẹ̀ fún agbára tí àṣẹ òdì àti ipá àwọn aláfọ̀ṣẹ òdì tí ò kí ń borí ẹ̀yin èèyàn yín, torí ayé mi àti yín bẹ̀rẹ̀, ayé wa gbà. Mo bẹ Jésù lọ́wẹ̀ sí ayé yín o. Mo bẹ Olúwa lọ́wẹ̀ sí ayé yín. Káyé má bàa dá yín dúró, káyé má bàa dẹrù ògo dànù. Lórúkọ Jésù, Olúwa kún yín fún agbára. Lórúkọ Jésù, Olúwa kún wa fún agbára. Lórúkọ Jésù, Olúwa kún wa fún agbára. Àtèmi àti yín, ayé wa gba agbára. Ẹ lọ ṣe rere. Lórúkọ Jésù, ẹ lọ ṣe rere. Lórúkọ Jésù, ẹ lọ ṣe rere. Gbogbo iṣẹ́ tí ọ̀tá fi òru parí, gbogbo iṣẹ́ tí ọ̀tá fi ọ̀sán parí, gbogbo iṣẹ́ tí ọ̀tá fi àárọ̀ parí lórí ayé yín, lórúkọ Jésù ó di òfo. Lórúkọ Jésù ó di òfo. Ẹrù ikú òjijì tí Sátánì ń gbé kiri, lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ ó bàjẹ́. Ẹrù ikú òjijì tí Sátánì ń gbé kiri láti dẹ́mi mi àti ẹ̀rí gbọdọ̀, lórúkọ Jésù Olúwa bàjẹ́. Ìpinnu òkùnkùn lórí rẹ̀ ó di òfo. Ìpinnu ọ̀tá lórí rẹ̀ ó di asán. Ìpinnu òkùnkùn lórí rẹ̀ ó di òfo. Ìpinnu ọ̀tá lórí rẹ̀ ó di asán. Ẹ̀yin yẹn ẹ lọ ṣe rere. Lábẹ́ bó ti wù kó rí, ìrànlọ́wọ́ ò ní dágbére fún yín. Ogun ṣẹ́ fún yín. Ogun tí wọ́n fi òru parí ò ní borí rẹ̀. Ogun tí wọ́n fi ọ̀sán parí ò ní borí rẹ̀. Ogun tí ayé fi àárọ̀ parí ò ní borí rẹ̀. Ẹ dìde, ẹ dìde, gba ìrànlọ́wọ́ àgbáyé. Ẹ lọ gba ìrànlọ́wọ́ àgbáyé. Ẹ lọ gba ìrànlọ́wọ́ àgbáyé. Ẹ lọ gba ìrànlọ́wọ́ àgbáyé. Áńgẹ́lì orí òkè bá yín pàdé ní koríta tó ti rújú, ní koríta tí ò ti yí ọmọ. Áńgẹ́lì orí òkè yìí, orúkọ Jésù ó bá ayé rẹ pàdé. Àṣẹ tí ń bẹ lójú wò yìí, orúkọ Jésù ó dá ọ láre. Orúkọ Jésù ó dá ọ láre. Ẹ gba ẹ̀tọ́ yín. Ẹ gba ìyanu. Ẹ gba ẹ̀tọ́ yín. Ẹ gba ìyanu. Ohun rere tó rò bí ó ṣòro ṣe fún ọ láti ṣe, àánú sọ́dẹ̀ ìrọ̀rùn fún ọ. Ojú ò ní tì ọ́. Àdúrà yín gbà ó. Ògo ni fún ọ Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.